Bọ́lá so lọ́ọ̀bẹ̀ ní àbí. Pẹ̀lú bí mi ṣe fara ṣiṣẹ́ fún ẹ tó lọ́ọ̀bẹ̀ ìwọ wá sọ fún mi pé àwọn àbúrò ẹ ló dé kó máa consider mi. Ṣé wọ́n rí? Èsì ìwọ ṣáà ti stop gbogbo àwọn ìwà tí mo sọ pé mi ò fẹ́. You know I love you. You know it. Gbogbo àwọn ìwà burúkú tó ń wí yìí kò lè jẹ́ kémi àti ẹ fẹ́ra wa o. Ìkànnì ẹ gbọ́dọ̀ hàn. Ìkànnì ẹ wò wá àtàmọ́ lásán òun ló wá torí pé mo sọ pé mi fẹ́ máa wọ parent ẹ ló ṣe sọ pé kémi máa lọ àbí kò sí problem bọ́ nínú ilé ìwà gbà. Ta ló sọ pé kò máa lọ? Ṣé ìwọ fún ara ẹ̀ kọ́ ló sọ pé o fẹ́ pàdé wo àti mọ́mí ẹ níbi kan tẹ́ fẹ́ lọ by 2 p.m. Ṣé wọ́n ló sọ bẹ́ẹ̀? Mbọ̀. Hello, pet me. Yeah, mo wà okay. Okay, mama expect no problems. Màá sọ fún Jọkẹ́ pé ó bọ̀. All right. Love you too, love you there. Have you gone nuts? Ó ti yá wèrè àbí? Yes, orí ẹ ti yí. Right in front of me. Ní wá kí èmi àti ẹbẹ̀ ọ̀dẹ́ sọ́kàn ọ̀dọ́ gẹ̀ẹ́kọ́ lọ́bẹ̀. What nonsense! Rebecca. You slapped me. And I will slap you again and again if you dare me. You slapped me? Oh. Ọkọ tó fẹ́ sílé. Excuse me.